odi pe a don lo sile ejo ke roro yin gba se pe to ba dijo mi ti ma ba yin ko la ke yan mi be ni nkan to se ni itumo cantico judge mi so our law appear seri credit o credit financing o ma update by the second ni any to ba tele cause be o ti wa no credit filing so to ba ti wa jade ma ni lender te ba lo ba ni to ni ewa Mr. Susu so yi to fe gba ro lodo wa yi e lo ba lifa se fe gbo ni CCJ marun lo ni o tese tatu ni kan ni awon ko awon ko ke se CCJ to ni so ti wa historical ta ma ni ko wa historical ni pe so ti ju 24 months lo to ti ni to ba ti ju 24 months lo ti CCJ wa ni pe okay CCJ to ni 24 months ago boya oro aje le ti boya o dagun gba yen boya o ti pada soke o ti pada o ti jan soke pada nsin boya ni pe eje ta lo ni kini yi o rara wa ni awon oya wa goro farabale na ati se wa awon ajo o ye keyan na ni suru eni to si je eni to si je iko to tun ti lo get together be ni so gbo awon kan pepepe to ma affect the ability to obtain finance e seun baba wa to mo ro yi pe eyin eyan mi en gbadun bi baba wa se nso yi to yo da fun yin lopolopo fun anfani awa to je pe a fe wo yi pe ise wo gan ni baba wa yi se awa ti ya ba ni business ti a fe awon accountant ti won ma ba wa se isuna owo wa eja kan si won lori number ti won be lori ero amohunmaworan yin awa to je pe akoko fe ra ile akoko re a ti mo ba se fe gbigba eja kan si won awa ti a ti ra ile itan ti a wo yi pe a ti fe ri mortgage en tori pe a tun need awon owo kan e pe won won salaye fun won awa ti a ba n sise to je pe ni ile ise wa won yo awon tax àmọ́ àti ẹ̀wá wo pé ṣé táàksì tí wọ́n yọ yìí ṣó kéré ni àbò pọ̀ àwa náà àtúndé kan sí wọn àbáwàtà báwo wípé ó ní bẹ́nẹ́fìtì kan tó yẹ kí n máa gbà kẹ lórí irú nǹkan báyìí bí ọ̀rọ̀ mi ṣe rí rèé àwa náà àtúndé kan sí wọn àbí àwa tó bá jẹ́ pé tó àwa wò wípé a fẹ́ dá bísínẹ́sì sílẹ̀ àwa wò wípé ọ̀nà wo la lè fi gbà láti lè fi dá bísínẹ́sì sílẹ̀ ọ̀rọ̀ ọmọ òníwèé gbèlúwò sínú ilé yìí o ẹ jẹ́ kí àwa náà kí a pè ta bá sì ti ń pe nọ́mbà yìí wọ́n máa gbé ẹ ṣeun wọ́n máa tún lọ sí ọ̀dọ̀ bàbá wa báyìí nítorí pé nílùú yìí wọ́n ní èèyàn gbọ́dọ̀ jẹ gbèsè àmọ́ àwọn èèyàn wa kan wà àwọn oúnjẹ gbèsè ń titi wọn ìjẹ́ eléyìí ó tún ní nǹkan tó tún ṣe nípa pé èèyàn tó fẹ́ yáwó pé eléyìí o látijọ́ tí mo ti wà lu ogún ọdún rèé o ogójì ọdún rèé mi jẹ gbèsè rí o lọ ni o wa fẹ́ yáwó ní 41 years yẹ. ẹ ṣe púpọ̀ ṣe rí kọ́yọ̀ tó bẹ̀rẹ̀ yẹn ó wà critical gan yẹn làwọn lenders máa ń pè ní negative credit ẹ rí i pé ẹlòmíì wá ní pé bóun ṣe wáyé o ẹ sáré pé aṣọ tó mọ orí funfun ni a ní ọwọ́ rẹ funfun nẹ́nẹ́ ni o èmi ò ṣe onígbèsè o mi ò jẹ yẹn lówó rí o mi ò jẹ ní so àwọn tó bá wà ní tuntun ṣe yẹn bẹ́yẹn láti jẹ́ pé kí wọ́n rí mortgage gbà máa difficult gan. lọ́nà wo ìdí ẹ̀ ni pé ṣe rí unfortunately all over the world onígbèsè láyé fẹ́ràn jù especially in the financial services world tẹ bá wọ ẹ rí i pé wo the billionaires of the world millionaires they are trading with people's money ẹ̀hún náà ni pé bóyá a ti sọ ọ̀rọ̀ síwájú ní àwọn ìkan náà àwọn series wa pé wọ́n máa ń fọ equation kan nípa equation of prosperity náà pé wọ́n ní kíni ìtumọ̀ prosperity wọ́n ní prosperity is equal to other people's money plus other people's brain ẹ ti gẹ́ ìtẹ́ sí àrí pé ó yí láti máa sọ fún wa pé richard branson kò kàwé báyìí bill gates ò ṣe báyìí báyìí ṣùgbọ́n n tó ń ka ti pọ̀ àbí yẹn sì wọn ń ran owó wọn ṣẹ ni wọn ń gba brain wọn ń gba àwọn brain àwọn tó ń wọn kó àwọn ọlọ́kọ̀ lọ́jọ́ so ẹni tí ò bá ti ní credit card tí ò tí wọn ní history ẹ tí ò jẹ gbèsè rí ìtum tó ń ṣẹlẹ̀ táwọn lẹ́dà máa ń sọ ni pé credit equifax and experia táwọn sọ̀rọ̀ síwájú yẹn àwọn credit reference agencies yẹn wọn ò rí history kankan nípa wọn kò sí kankan kò sí there is no record for them. ilé yóò de jẹ gbèsè rí. ẹ wá wá ní pé àwọn náà ò lè trust wọn. àwa di pé àwọn máa ní pé who is going to bail the cat. ẹni tí ò jẹ gbèsè rí orí ìpè wọn kò bóyá wọn wá bẹ̀rẹ̀ sí túmọ̀ ẹ̀ pé bóyá kò sí ẹni tó trust ẹ. bóyá wọn ti ẹ̀ yá lówó ni. wọn alaye wọn jẹri ẹ o pé because kò sí record pé ṣé ti yáwó kan tó san padà ni. ọlọ́wọ́ ṣe àdúrà o. so ẹ ní pé ok I was ìgbà táwọn discuss ní bí ọ̀rọ̀ credit card recently and pé okay and now to say pé credit card ó lọ in thousands ni irú àwọn yẹn tẹ́lẹ̀ rí pé wọ́n ń sọ padà àwọn tó ń bá máa tún fún ní loan yẹn tó bá lọ bá pé okay òun fẹ́ ya any amount of money wọ́n á kó fún un. a fi gbèsè pa ẹ̀. wọ́n á fi wọ́n gbé ọ̀tí tí wọ́n máa tún wá fi wà tí wọ́n fi load ẹ̀ tí wọ́n fi sókun sọ lọ́rùn sọ ti yẹn sì.
So I want to about any history bend or no map any one negative credit. So en to ro po won lo ko fun ni yen pe mo je gbe se yen ohun ro pe baya ohun ti we to ti yan kankan bo ko ri be ko le salaye fun won pe mi o ko fe je gbe se nitori pe e machine lo ba soro ko de si nkan to ko machine ko machine o record to ba je pe en to ti e si leje to lo po to ba je to leje to ba so ni o le salaye pe ah e wa e wo e check out ni clean record na ni clean record mi o so gbe se mi o yawo mi o ni credit eyo kan credit card bayin mi o ni so ti en si so iru awon ibe yen won ni pe nta ma so fun won ni pe look e lo gba awon credit card kekeke kan ta ma bere mu pelu £300 £500 so credit by si build the credit profile because it's all about credit profile so because there is nothing to ever fight that in the system na like lo credit because how many people ba so waju lo le ni owo lati lo pra link cash boya ti to igba ta advice awon yen pe kan so lati ma na credit card ta ba te ni pe advice ma lati ma na credit card se won ma fi cash ra le na ni ta lo ku cash en jo automatically we still need the credit so ta ba si ni the credit yen gbugbo awon orisirisi ona ta le se ta ma meeting credit awon na lati ma ti ma se e seun to eyin yo wa won ni sunny o lori eru eni eleni lo re eru sunny ohun na le gbo ti baba wa so abajo o ni egbon mi kan o je gbese dada to ba fe travel gbogbo awon to je ni gbese ni o ma dagbere fun ta ba ni kilo di ani ah won ni fe je ko hun ku won ma sadura pe olohun aso e lo aso ebo o nitori awon mo ipe to ba de lo ma wa so gbese to eyin eyan wa won le ti gbo yi pe ta ba tun je gbese o tun lewu olohun o sanu wa olohun o ko ayo ibeere ti ma tun be lo baba wa te tun ma janfani e o keyo kan amo mo fe je ki eyin eyan wa mo yi pe ipolowo oja lori ile ise wa Oduwa Television o se pataki o se koko gbogbo eyin ti e je onisowo eyin te je onise adani ipolowo oja te ri yen in fact o ni ohun to nse ninu igbesi aye isowo gangan funra re egbon kan ti baba wa so Richard Branson awon ojogbon lorisirisi na ni o ko tira ohun ni kokko lo ma se gbogbo Division of Labor te ba ti ni business egbodo wa ona te fi polowo e te ba wo Tesco te wo Asda te wo gbogbo ile ma wa pe kini nkan ti mo ta ti fe polowo e de ma wo aso ta nra sorun nta bara na ebu ni amọ ti a ba wo ti a gbe elomi te ba ri nkan to ko sinu shop e ko ti e polowo bayi o di wahala awore bayi bi won se rin nkan mole na ni won ma won omi si inu shop aworo ati aworo mu be yin tori olohun gbogbo awon asaye ti koja gbogbo nkan ti yi pada be won mi sile lasan omi yo tun gbe ni amọ e polowo oja awareness e je ka won yan mo nkan ti e nta e wo lati ilu Nigeria opolopo awon yan wa wa si ilu yi lati wa se shopping ton ba ra ton ba de Nigeria na ma ri pe in fact abamedi gan o le nlejo eleyi lo amọ polowo oja won ra ticket won ro gbe tori e wo Oduwa TV a nbe nbe fun yin egbe polowo oja yin wa e ma wo pe irun lasan le mi se kini mo fe polowo ara mi fun e polowo e ma wo pe baba kini baba tun ma polowo e ma wo pe card ni mo nta e jo tori olohun ibi kan ni eyan tin bere tori e ma be lo baba wa won ti ni ko si ba se le se bayi agbodo je gbese báwo lèèyàn ṣe ní wá sọ rẹ di onígbèsè tó jẹ pé yóò fokùn sílẹ lọrùn tí yóò parẹ dànù tí èèyàn fi ní wá kó sínú wàhálà torí a mọ̀ yí pé páńpẹ́ ni wọ́n fi gbèsè délẹ̀ fún wa ní ìlú ọba báyìí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yìí tó tún di dandan kéèyàn gbọ́dọ̀ jọ gbèsè ọ̀nà owó wa ni èèyàn fi wá ní wá fi rẹ̀ sínú gbèsè tó jẹ pé tó yóò wá lọ bẹ́ sómi pé mi ò ti ojú àti onígbèsè kan pé mi lérí lè sàn mọ́ ọ̀nà owó ni èèyàn lè gbà àti pé téèyàn bá ń jẹ gbèsè ọ̀hún irú gbèsè wo ló yẹ kéèyàn máa gbé. Ẹ ṣe Anabi Jones. From time to time, na ma n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn wa pé a lè kò ṣeé ṣe náà ká ní pé a yọ gbèsè kúrò kò ṣeé ṣe because a rí pé any business náà tó bá máa tún síwájú life ó ní the financial backup and various sources náà ni àwọn ohun èèyàn ti máa ń wá ta ma sọ fún àwọn èèyàn wa náà ni pé the starting point náà ni pé kankan sọ wa lórí OTN yìí so wọ́n ní pé ẹni tó bá béèrè ọ̀nà kì í ṣìnà ẹ rí pé ìwé mímọ́ gan sọ ni pé ó ní pé sick ó ló máa you find àbí ẹ̀ understand sí so ó ní ẹni tó bá béèrè ọ̀nà kò ní ṣìnà so abẹ́rẹ́ ti lọ contact irú OTN services pé ẹ̀yin OTN ọ̀nà wo ni ètò ìṣúná mi ló fi lè wá òkè àwọn á ní òkè ẹ wá lọ rí GP yín gẹ́gẹ́ bá ìṣó ń jọ sí a ní GP your financial advisor is your GP just like bi doctor se je GP si body ẹni pe ti arabai ṣàìsàn sin tori ma n fọyan sin eyan ma wo pe ah
ori to de o fun mi o ka de ninu run ibadan ma ti da die we tinu ba run lo wa pe go bo si na so tinu ba run finances wa tori ba for finances wa gp na la ma lo ri so won wa kan si wa lori eto wa ni pe okay ba si a wa be si ni pe okay a ma prioritize because en to ba mo kan le ma ni pe ko se e pe aso njo si wa ni pe okay pe mo lo si shop awon eyan wa kan mo de be mo ri pe gas ma run shop awon o de mo tori pe won ti wa nbe so won ni ki e jo ki ki na won le se baba e jo ki la won le se pe ti gas emi o se gas ma immediately e pe British Gas kan ba so te wo da so e ko ju 10 minutes lo odi gas ide so en to ba beere ko sina te ba do lori financial advisor yin our priorities and debts and gbese won yen gbogbo eto suna be se ma se be se ma le ri owo ya n te ya be se ma consolidate to pe ko ni lara because ko si point ka ni pe a je gbese won stress wa pe a di pe a ronu dan kankan awon yoba won ni pe won ma pe won ni pe gbagbaran ko si lekun gidigba o si lekun te eyan ba ni kokoro e si anabi jones yo wole e si anabi jones en to ba ti ni kokoro kokoro yen is the key will open any door. When you have a key, you can open your door. You can open your door to your finances. Hmm. And you understand that? Yeah. You can log on to prosperity. You can buy social media and prosperity at the poverty. You cannot be one. You cannot be me. You know if you get PP. So yes. P ni one bad day. P ni one bad danger of being one. It's like any prosperity at the poverty. So you can look back for a along our own. In poverty, you can look back. You are talking all over the world. By the way, you move forward like bar along. I show you now. You go go to issue now because into the business let to show to issue now. O fe o ni nkan won ni pe se ni accountant ta ko yen won ni when you set up a business when you set it up with a view of profit ko se to that business ten ni pe won fe lose owo lori e so ti Anabi Jones so automatically but ke o to ero aje e ko to le lo si waju dada aya darapo mo awon to tin se si waju a be request pe okay ki la le se okay awon so ke okay eja se bayi eja se awon la ona fun lekun rere te ba ti darapo ni wa ni o ti e e seun baba wa to ohun le ti gbo yi gidigba o silekun be eyan ba ni kokoro ni o wole ati pe eran ti o ba ti eyi eyin eyan wa a kin yo be ti to gbogbo oro to nbe le yi ta ba ti tele awon expert lo lowo kan na ni gege bi doctor koka se je doctor gbogbo television bi doctor osile baya ma po lo ni e to ba si nbe le bayi lowo kan bayi ni ada bi magic na ni tori e na ni awon baba wa mi bayi awon je business won je doctor fa won ni onisowo e ko si pe won no agba na kankan fun yan ti won ba so gugu awon ona te ma gba e wo bayi pe ah ase ko se pe won na agba na fun mi e ko n se pe won no anobo tori elomi to ba tori customer to ba fe raja bayi oju ti o fi wo bayi pe ah e wo ruka to so won wa na owo anobo ko ri be tori ide yi o ti e kan si lori number ti o nbe lori ero amohunmaworan yin eyin yan ke mo se so adupe lowo yin e se e ku asiko ti e fi sile gege mo se so ati dupe lowo yin lana gbogbo eyin ti e ba wa se ti Mother's Day olootu eto won ni ki n dupe lowo yin iya afin Olajumo ke koka won ni e se gangan to ba ma fi dodun to nbo e ri pe eto yin yo tun larin ju bayi lo adupe lowo yin a tun dupe lowo gbogbo awon lori wa na ti won solo si gangan teyin na fi josi e seun eto mi se nbo leyin eto yi adupe lowo alase ile ise wa Dr. Ayo Koka ati awon baba wa teni ti awon na be the house pelu wa Alhaji Tajuddin Arunogun gbogbo yin la dupe fun ati gbogbo yin alejo wa gege bi e se mo mo fe ke wa se pelu oja ni ile ise wa Odua TV mo si so lekan mo ni Niger Lifestyle Magazine o koja be gbogbo yin te ba fe je alagbata e kan si Godfather eyin na ti di alagbata niyan so ibi ta fi eto teni sire mo dupe lowo yin baba wa Kela wa e se mo mo pe to ba tun di ojo mejo yo tun koja be lagbara Olorun e se oni gbogbo ojo aje Odua TV ni ke ma wo e pe o gbogbo eyin te fe se polowo oja eyin te fe bi oro kan abi meji lowo wa abala e ku eto e tete book awon eyan tin book bayi eyin na e book wa ka le tete wa bayin to emi omo yin ore yin Razak Ayinde Anabi Jones ti mo so pe ke se bembe www.empowerradio.net te ba to fe gbo ninu phone yin te tun ki bo ninu moto yin e sha ti ki bo ninu osilari yin e ma gbo ninu moto na ni bo si je pe Odua na le ma wo be ba tin be nu traffic www.oduatv.com o nbe lori internet ke ma wo lo to eyin eyan wa aje awogba emi o ma fasiko yi dagbere yi pe o dabo.